Ọlọ́run bàbá wa a dúpẹ́ nítorí pé o tún tì wá lẹ́yìn, o jí wa sí ìmọ́lẹ̀ alààyè lónìí. O jẹ́ atójú oorun dójú ikú, bẹ́ẹ̀ la ò ti pa ládé ipò àìsàn. Ó pa wá mọ́, ó ṣọ́ wa tọmọtọmọ, tọkọtọkọ, tayataya, tilé tẹbí tará wa, tìyá tẹ̀gbọ́n tàbúrò, ti bàbá. Ògo ni forúkọ rẹ o, ògo ni fún ọ, ògo ni fún ọ, ògo ni fún ọ. Ọlọ́run ìṣẹ̀dá, Ọlọ́run gba ọpẹ́ kó gba ìyìn wa o. Ayérayé gba ìyìn kó gba ọpẹ́ wa. Gbogbo wa láàárọ̀ yìí tá a jí sí ìmọ́lẹ̀ alààyè kì í ṣe nípa agbára wa tàbí ipá wa tàbí ọgbọ́n orí wa tàbí ìmọ̀ wa tàbí òye wa, ṣùgbọ́n nítorí àánú rẹ ńlá. Ògo ni forúkọ rẹ lókè ọ̀run. Ọlọ́run gba ọpẹ́ àti ìyìn wa lórúkọ Jésù. Àkànṣára sí ọ, àforíbalẹ̀ fún ọ, àjúbà rẹ, àyìn ọ́, adá gbogbo ọlá, gbogbo ògo, gbogbo ìbà, gbogbo agbára padà. Ògo ni forúkọ rẹ. Jésù Olúwa wa, àmín. Ẹ̀yin ènìyàn mi lẹ́ẹ̀kan sí, a kú ojúmọ́ o, òní á san wá o, ọjọ́ òní á dára fún wa. Ohun tí Bíbélì ní ká fi gbàdúrà láàárọ̀ yìí, ó wà nínú ìwé Àìsáyà orí kẹtàlélógójì ẹsẹ̀ ìkejìdínlógún. Isaiah 43 verse 18. Isaiah 43 verse 18. Ẹ jẹ́ ká wo ohun tí Bíbélì sọ. Kíyèsí, èmi yóò ṣe ohun tuntun kan, nísinsìnyí ni yóò sì hù jáde. Ẹ̀yin kì yóò mọ̀ bí. Lóòótọ́ èmi yóò la ọ̀nà kan nínú aginjù àti odò lé aṣálẹ̀. Hallelujah. Ó ní kíyèsí, èmi yóò ṣe ohun tuntun kan. Ṣé o wà lára àwọn abiyamọ tó fẹ́ kọ́lọ́run ó ṣe ohun tuntun? Ṣé o mọ̀ wípé Ọlọ́run gbọ́dọ̀ ṣe ohun tuntun nínú ayé rẹ gẹ́gẹ́ bí abiyamọ? Ìwọ táyé ti bá ọ dá májẹ̀mú ikú pé o ò ní jẹun ọmọ, Ọlọ́run ní láti yí ìgbà rẹ padà kó ṣe ohun tuntun nínú ayé rẹ. Ìwọ táyé ti sọ wípé o ò lè mọ ayọ̀ ọmọ, Ọlọ́run ní láti yí ìgbà padà. Ṣóyé ọ? Àwa tó jẹ́ pé a ti ń sun ẹkún ìkọ̀kọ̀, Ọlọ́run ní láti yí ìgbà padà fún wa lórí ẹkún ìkọ̀kọ̀ tá à ń sun lórí àwọn ọmọ wa. Bíbélì wá rán mi sí ọ lónìí wípé kíyèsí, òun yóò ṣe ohun tuntun. Are you expecting a new thing that you want God to do in your life over your children? Ṣé òun retí ohun tuntun kan tó o fẹ́ kọ́lọ́run ó ṣe nínú ayé àwọn ọmọ rẹ? Ṣé òun retí ohun tuntun kan tó fẹ́ kọ́lọ́run ó ṣe nínú ẹkún ìkọ̀kọ̀ tó ń sun lórí ọmọ? Ṣé òun retí ohun tuntun kan tó fẹ́ kọ́lọ́run ó ṣe sí gbogbo báyé tí ń fi orúkọ tí òun ṣe tìrẹ pè ọ́ lórí ọmọ? Hey! Lórúkọ Jésù lónìí mo gbàdúrà. Lórúkọ Jésù, torí Bíbélì sọ wípé kíyèsí, òun yóò ṣe ohun tuntun kan. Lórúkọ Jésù, ọ̀rọ̀ ẹ̀rín kò ní tán nínú ilé mi àti rẹ láti wákàtí yìí lọ. Lórúkọ Jésù, ijó ayọ̀ lórí ọmọ kò ní sí ẹsẹ̀ mi rẹ. Lórúkọ Jésù mo gbàdúrà, ìlù ayọ̀ ọmọ èmi àti rẹ kò ní fàya, torí pé Bíbélì sọ wípé kíyèsí, òun yóò ṣe ohun tuntun. Ó túmọ̀ sí pé Ọlọ́run ti fẹ́ yí ìgbà wa padà. Ọlọ́run ti fẹ́ mú ògo àwọn ọmọ wa dé. Ọlọ́run ti fẹ́ mú ayọ̀ wa kó bẹ̀rẹ̀ lórí àwọn ọmọ wa. A ti sun ẹkún, ṣùgbọ́n àwa fẹ́ máa yayọ̀ báyìí ni. Ọlọ́run ti sọ wípé ẹnikẹ́ni kò ní kéré wa lórí ọmọ. Lórúkọ Jésù mo wá gbàdúrà. Lórúkọ Jésù lónìí, ijó ayọ̀ ọmọ èmi àti rẹ mo ní kò ní sé wa lẹ́sẹ̀. Lórúkọ Jésù, ìlù ayọ̀ ọmọ èmi àti rẹ kò ní fàya. Aṣọ ògo ọmọ wa lórúkọ Jésù kò ní ya mọ́ wa lọ́rùn. Lórúkọ Jésù mo gbàdúrà, oúnjẹ ayọ̀ ọmọ lẹ́nu wa lórúkọ Jésù ẹlòmíì ò ní jẹ. Lórúkọ Jésù mo ní kò ní kan mọ́ wa lẹ́nu. Bíbélì sọ pé kíyèsí, èmi yóò ṣe ohun tuntun. Láti òní lọ mo súre bí ikọ̀ àti ìríjú Olódùmarè. Lórúkọ Jésù, dípò ẹkún lórí ọmọ, ayọ̀ di tiwa. Lórúkọ Jésù, dípò òṣè lórí ọmọ, ògo di tiwa. Ọpẹ́ di tiwa.
dípò ìbànújẹ́ lórí ọmọ lórúkọ Jésù ayé á bá wa yọ̀. Dípò ìbànújẹ́ lórúkọ Jésù, dípò ẹkún, dípò ìkáwọ́lérí jẹsẹ̀ mọ́lẹ̀ lórí ọmọ lórúkọ Jésù, ìró ayọ̀ yóò fọ̀ nínú ilé wa lórúkọ Jésù. Dípò aṣọ ọ̀fọ̀ lórí ọmọ lórúkọ Jésù, aṣọ ògo èmi àti rẹ̀ dé lórúkọ Jésù. Mo gbàdúrà, mo ní dípò ìkáwọ́ gbéra, ìkáwọ́ lórí jẹsẹ̀ mọ́lẹ̀ lórúkọ Jésù, ìlú ayọ̀ èmi àti rẹ̀ dún lórúkọ Jésù. Mo gbàdúrà, agogo ayọ̀ èmi àti rẹ̀ dún lórúkọ Jésù. Ariwo ayọ̀ ni yóò ta nílé mi o. Ariwo ayọ̀ ni yóò ta lórí ọmọ mi o. Ariwo ayọ̀ ni yóò ta lórí ọmọ wa o. Ariwo ìró ayọ̀ ni yóò ta lórí àwọn ọmọ wa o. Ìró ayọ̀ o, torí pé Èdùmàrè sọ fún mi pé ọ̀rọ̀ wa ti dijó. Ọ̀gá ògo sọ fún mi pé ọ̀rọ̀ wa ti dayọ̀ o. Ìgbé ayọ̀ ni yóò ta nílé àwa o. Ariwo lórúkọ Jésù. Wọ́n ní ṣé ìyá lágbájá ló tún dúpẹ́? Wọ́n ó dúpẹ́ ìkan lọ́sẹ̀ tó kọjá. Wọ́n ní ṣé bàbá làkàṣègbè ló tún gbé ìlú síbẹ̀ yẹn? Lórúkọ Jésù, ìró ayọ̀ bẹ̀rẹ̀ sí ní fọ̀ lórí àwọn ọmọ wa. Lórúkọ Jésù, mo ní ìró ayọ̀ bẹ̀rẹ̀ sí ní fọ̀ lórí àwọn ọmọ wa. Torí Bíbélì ti sọ wípé kíyèsí èmi yóò ṣe ohun tuntun. Ó ní nísinsìnyí ni yóò sì hù jáde, kì í ṣe pé ó ì máa pẹ́ o. Nísinsìnyí ayọ̀ àwọn ọmọ wa bẹ̀rẹ̀ lórúkọ Jésù. Ó ní nísinsìnyí yóò sì hù jáde. Ẹ̀yin kì yóò mọ̀ bí, ṣé kò yé yín ni? Ẹ̀yin kì yóò mọ̀ bí lóòótọ́ èmi yóò la ọ̀nà nínú aginjù. Aginjù yẹn lẹkún tó ń sun. Aginjù yẹn ni ìyà tó ń jẹ lórí ọmọ. Aginjù yẹn lèébú tán fi ń bú ọ pé ibo lọlọ́run rẹ wà. Aginjù yẹn láyé fi ń sọ wípé ìyá ṣọ́ọ̀ṣì bàbá ìjọ. Aginjù yẹn láyé fi ń sọ wípé ṣọ́mọ yẹn kò lè rí ìwòsàn mọ́. Aginjù yẹn làwọn ènìyàn fi ń sọ wípé ṣọ́mọ nìyẹn àbí nǹkan míì. Orúkọ Jésù. Aginjù yẹn làwọn èèyàn fi ń sọ wípé ó ti jáde yunifásitì, ó ti gba ìwé ẹ̀kọ́ bíi 3 4 ṣùgbọ́n ó yìí ń tọrọ jẹ lọ́wọ́ ẹgbẹ́ ẹ̀ ni. Àwọn aginjù nìyẹn. Aginjù yẹn náà fi ń sọ pé kò mà tí ì rọ́kọ̀, kò mà tí ì ráyà. Aginjù yẹn ló ń jà ẹ́ lógun tá sọ pé kò gbọ́jọ́ tó ti má rì kò tí ì rọ́mọ bí. Aginjù yẹn ni aginjù yẹn Ọlọ́run sọ wípé òun yóò lànà kọjá nínú aginjù. Orúkọ Jésù, ẹ gbọ́ àṣẹ Olódùmarè. Gbogbo aginjù àìrọ́mọ bí nínú ayé àwọn ènìyàn wọ̀nyí, gbogbo ẹ̀yin abiyamọ, torí mo mọ̀ pé abiyamọ ni yín. Ẹ̀yin abiyamọ tí ẹ ò tí ì rọ́mọ gbẹ́jọ́, orúkọ Jésù, ọ̀run la aginjù ayé yín já. Lórúkọ Jésù, mo ní ọ̀run la aginjù ayé yín já. Ẹ̀yin bàbá àti ìyá wa, ẹ gbọ́ àṣẹ Olódùmarè. Gbogbo àwọn ọmọ yín tí ẹ̀ ń sun ẹkún ìkọ̀kọ̀lé lórí tí wọn ò tí ì bímọ nílé ọkọ, tàbí tí ìyàwó wọn ò tí ì bímọ, ẹ gbọ́ àṣẹ Olódùmarè. Gbogbo ẹ̀yin aginjù àìrọ́mọbí, ọ̀run labẹ̀ kọjá, ọ̀run labẹ̀ kọjá, ọ̀run la aginjù náà kọjá lórúkọ Jésù. Kíyèsí èmi yóò ṣe ohun tuntun. Kíyèsí Ọlọ́run labẹ̀ kọjá, ó ń ṣe ohun tuntun lọ́wọ́. Gbogbo ẹ̀yin tí ẹ ò rí ọkọ fẹ́, gbogbo ẹ̀yin tọ́mọ rẹ̀ ò rí aya fẹ́, gbogbo ẹ̀yin tọ́mọ rẹ̀ ò rí ọkọ fẹ́, Olúwa la aginjù ẹkún yín kọjá orúkọ Jésù. Gbogbo ẹ̀yin tí ẹ ò láyọ̀ lórí ọmọ, Olúwa la aginjù ayé àwọn ọmọ náà kọjá. Olúwa la aginjù ìṣòro yín kọjá. Olúwa la aginjù ẹkún yín kọjá. Kíyèsí ohun tuntun sì wù jáde, ó sì ṣe ohun tuntun lórúkọ Jésù. Mo gbàdúrà, ayọ̀ ni yóò gbẹ̀yìn rẹ̀, ayọ̀ ni yóò gbẹ̀yìn rẹ̀, ọpẹ́ ni yóò gbẹ̀yìn rẹ̀, ọpẹ́ ni yóò gbẹ̀yìn rẹ̀. Gbogbo ẹni tó ti fi orúkọ Ọlọ́run bú yín, gbogbo ẹni tó ti sọ àṣà àmọ̀ sórúkọ Ọlọ́run, lórúkọ Jésù wọn ó padà wá bá yín dúpẹ́. Lórúkọ Jésù, mo ní wọn ó padà wá bá yín dúpẹ́. Nítorí kíni? Ọlọ́run yóò fara rẹ̀ hàn. Lórúkọ Jésù, Ọlọ́run yóò fara rẹ̀ hàn. Lórúkọ Jésù, Ọlọ́run yóò fara rẹ̀ hàn. Lórúkọ Jésù, Ọlọ́run yóò fara rẹ̀ hàn. Kíyèsí èmi yóò ṣe ohun tuntun nísinsìnyí, yóò sì wù jáde lórúkọ Jésù.
Fàmíhàn, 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 nítorí ìwà fàmíhàn o. Fàmíhàn, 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 nítorí àwọn abiyamọ fàmíhàn. Fàmíhàn, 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 nítorí àwọn abiyamọ fàmíhàn. Orúkọ Jésù nínú ayé gbogbo àwọn abiyamọ lọ́kùnrin lóbìnrin, Olúwa fàmíṣẹ́ rẹ̀ hàn. Nínú ayé àwọn ọmọ wa, Olúwa fàmíṣẹ́ rẹ̀ hàn. Lórúkọ Jésù, Olúwa fàmíṣẹ́ rẹ̀ hàn. Mi ò mọ ogun tó ń ja ẹnìkankan, ṣùgbọ́n ohun tí mo mọ̀ ní pé ohùn wa ṣọ̀kan láàárọ̀ yìí, a sì ń ké pè ọ́. Olúwa fàmíhàn, Olúwa fàmíhàn, Olúwa fàmíhàn, Olúwa fàmíhàn. Lágìjù ayé wọn kọjá, lágìjù ayé àwa gbogbo àwa òbí, àwa abiyamọ. Olúwa lágìjù ayé wa kọjá lórí ọmọ. Bẹ́ẹ̀ ni yóò rí. Ayé ò bá wa dúpẹ́, wọn ò bá wa gbégbá ọpẹ́, wọn ò bá wa yìn ọ́ lógo. Lórúkọ Jésù yóò sì hù jáde. Àwọn ènìyàn yóò sì rí ní gbangba wípé ìwọ ló ṣe yìí. Lórúkọ Jésù, Ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀, ayérayé jẹ́ orí bẹ́ẹ̀. Já lẹ́nu ọpẹ́, já lè yìn ọ́, já lè gbé ọ̀gá. Gbogbo ẹni pátápátá táyé ti fi ro àròpin wípé kò lè ṣeé ṣe mọ́, Olúwa sọ di ṣeé ṣe. Gbogbo ogun táyé ti rò wípé nínú ayé wa, nínú ayé àwọn ọmọ wa, tó ti sọ pé kò lè ṣeé ṣe, Olúwa sọ di ṣeé ṣe. Olúwa sọ di ẹ̀rí ńlá, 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 Olúwa sọ di ẹ̀rí ńlá. Lórúkọ Jésù, gbogbo ẹnikẹ́ni tó bá wá sọ wípé ìyanu tọ́lọ́run fẹ́ ṣe yìí pé kò ń ṣojú òun lọ́lọ́run máa ṣe, orúkọ Jésù, Olúwa lọ́ lúlú. Orúkọ Jésù lọ́ lúlú. Olúwa pa kó tó di ọjọ́ ayọ̀ náà. Olúwa pa kó tó di ọjọ́ ayọ̀ wa. Olúwa pa kó tó di ọjọ́ ayọ̀ wa. Olúwa mú kúrò lórí èèpẹ̀. Olúwa sọ di òkú. Lórúkọ Jésù, Olúwa lù ú bolẹ̀, Olúwa lù ú mọ́lẹ̀, Olúwa pa kú fínnífínní. Lórúkọ Jésù, ayérayé kò ṣàánú. Jẹ́ ká lè dúpẹ́, jẹ́ ká lè yìn ọ́, jẹ́ kẹ́nu wa ó gba ìyìn, jẹ́ kẹ́nu wa ó gba ọlá, jẹ́ kẹ́nu wa ó gba ògo. Lórúkọ Jésù Olúwa wa, àmín. Yóò dára fún wa lórúkọ Jésù. Ẹ jẹ́ a rí pé a share program yìí, ẹ jẹ́ a rí pé a gbàdúrà náà. Àdúrà ò ní ṣe tiwa tí o, rí pé o fi ránṣẹ́ sẹ́lòmíì. And please don't forget to subscribe on our YouTube channel. God bless you. Lórúkọ Jésù, ayọ̀ la tún máa ríra láàárọ̀ ọ̀la. Nígbà tó bá fẹ́ wo YouTube wa yẹn, lábẹ́ ìtẹ́ àánú lórúkọ yẹn, lábẹ́ ìtẹ́ àánú ni YouTube channel wa. Lábẹ́ ìtẹ́ àánú, yóò dára fún wa lórúkọ Jésù. Lábẹ́ ìtẹ́ àánú yìí, wàá rí tìrẹ ṣe. Lábẹ́ ìtẹ́ àánú yìí, màá rí tèmi ṣe. Tèmi ò ní ṣòro ṣe fọ́lọ́run lórúkọ Jésù. Àmín.